Nígbà kan rí ní abúlé Ajagunlà, gbogbo ará abúlé ń gbé ìgbé ayé ìrọ̀rùn. Iṣẹ́ àgbẹ̀ àti káràkátà òun ni àwọn ará abúlé ń ṣe. Wọ́n wà ní ìrẹ́pọ̀ tí wọ́n sì ń gbé gẹ́gẹ́ bí ìdílé kan. Ṣùgbọ́n ìṣòro kan wà ní abúlé Ajagunlà. Kì í ṣe ebi, bẹ́ẹ̀ ni kì í ṣe àjàkálẹ̀ àrùn, àmọ́ agbára. Ọkùnrin kan wà ní abúlé Ajagunlà tí gbogbo ènìyàn bẹ̀rù gidi gan. Orúkọ rẹ̀ ni Gbóǹkán. Gbóǹkán jẹ́ ọkùnrin tó lágbára. Ọwọ́ rẹ̀ dàbí igi ọ̀pẹ, ẹsẹ̀ rẹ̀ sì le bí òkúta. Gbóǹkán ní ìgbàgbọ́ púpọ̀ nínú agbára rẹ̀. Ohunkóhun tó bá fẹ́ yóò fi ipá gbà á. Bí ẹnikẹ́ni bá sì bí léèrè, onítọ̀hún ruge oyin. Ó wá di wípé inú fu àyàfu ni àwọn ènìyàn fi ń gbé nínú abúlé nítorí ìwà ìbìkítà èyí tí Gbóǹkán ní. Ṣé àwọn àgbà bọ̀ wọ́n ní alágbára má mèrò, bàbá ọ̀lẹ ni. Ọmọkùnrin lọ́gbọ́rọ́ kan wà nínú abúlé Ajagunlà, èyí tórúkọ rẹ̀ ń jẹ́ Ọlámídé. Kò lágbára, kò tóbi, kì í sì pariwo rárá. Ohun kan tí Ọlámídé ní òun ni ọgbọ́n. Elédùà fi ọgbọ́n inú ó fi jíǹkí ẹ̀. Ó fetí sílẹ̀ láti gbọ́ ju kó yára láti sọ̀rọ̀ lọ. Ṣé àwọn àgbà bọ̀ wọ́n ní ọgbọ́n ju agbára lọ? Ní ọjọ́ kan, Gbóǹkán pe gbogbo ará abúlé sí gbàgede inú ọjà. Pẹ̀lú ìgbéraga, ó kéde fún gbogbo ará abúlé wípé látòní lọ, gbogbo ẹran tí ẹ bá pa nínú ọjà yìí, apá kan rẹ̀ tèmi ni. Ẹni tó bá kọ̀ yóò kan ìdin nínú iyọ̀. Alágbára mọ́ mèrò, bàbá ọ̀lẹ. Ṣé k'Ẹlẹ́dùà ó yọ wá lọ́wọ́ àwọn alágbára ni tí wọ́n ń fọwọ́ ọlá gbáni lójú? Jìnnìjìnnì ń bo gbogbo èèyàn, kò sẹ́ni tó lè dá lóhùn. Ṣùgbọ́n Ọlámídé jáde síta. Gbogbo ènìyàn kọ hà. Ṣọlámídé wa fẹ́ kú ni? Bẹ́ẹ̀ ni Ọlámídé gbóhùn sókè. Gbóǹkán, agbára rẹ̀ dájú, kò sí àríyànjiyàn, ṣùgbọ́n jẹ́ ká ṣe ìdánwò kan lónìí. Gbóǹkán rẹ́rìn-ín. Ìdánwò wo ni ìwọ kan lọ́gbọ́rọ̀ yìí fẹ́ ṣe fún èmi alágbára? Ọlámídé dá lóhùn wípé ẹ jẹ́ ká yí igi ńlá kan sí àárín abúlé. Tó o bá lè gbé igi yìí, gbogbo abúlé ó tẹ̀lé ọ látòní lọ. Ṣùgbọ́n tí o bá lè gbé, ó gbà láti fi ará abúlé lọ́rùn lẹ̀ kí abúlé kó sì máa gbé ìgbé àlàáfíà. Tó pẹ̀lú ìgbàgbọ́ nínú agbára rẹ̀, Gbóǹkán gbà. Àwọn ènìyàn yí igi ńlá kan wá. Igi ọ̀hún tóbi tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé ọ̀pọ̀ ènìyàn ló pawọ́pọ̀ láti yí i. Gbóǹkán bọ́ síwájú. Ó sa gbogbo ipá pẹ̀lú agbára tó ní. Òógùn bò ó bí ẹni tí ó da omi sára. Ṣùgbọ́n igi kọ̀, kò yí. Gbogbo ènìyàn ṣáà ń wò ó bó ṣe ń gbìyànjú. Nígbà náà ni Ọlámídé rọra bọ́ síwájú. Dípò kó gbìyànjú láti gbé igi yìí, ó bẹ̀rẹ̀ sí ní yọ àwọn igi kéékèèké tí wọ́n dìrọ̀ mọ́ igi ńlá yìí. Ó ń ti èpo igi náà. Díẹ̀díẹ̀ ó ń yin igi yìí. Bó ṣe ń yin, bẹ́ẹ̀ ni igi ń fúyẹ́ sí i. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, igi náà di kékeré. Lọ́gán ni Ọlámídé gbé igi ọ̀hún sókè. Gbogbo ará ọjà dákẹ́ jẹ́. Gbóǹkán doríkodò, ojú tì í. Bẹ́ẹ̀ ló náà sọ pé lónìí ni mo gbà wípé ó lè rẹ agbára, ṣùgbọ́n kì í rẹ ọlọ́gbọ́n. Láti ọjọ́ yìí lọ, Gbóǹkán yí ìwà rẹ̀ padà. Ó bẹ̀rẹ̀ sí gbọ́ ìmọ̀ràn, kò sì tún fi agbára rẹ̀ ṣe ìkà mọ́.
abúlé Ajagunlá padà di abúlé tó ní àlàáfíà. Ẹ wá gbọ́ ẹ̀yin èèyàn mi, ọgbọ́n ju agbára lọ. Agbára lè ṣẹ́gun fún ìgbà díẹ̀ ṣùgbọ́n ọgbọ́n ní í ṣẹ́gun títí. Agbára lè jagun kó ṣẹ́gun ṣùgbọ́n ọgbọ́n inú la fi kógun ayé já. Àti pàápàá agbára tí kò bá ní ìtọ́sọ́nà ọgbọ́n, ìparun ni yọrí sí. Ipá lè tán ìṣòro fúngbà díẹ̀, ọgbọ́n inú la fi ń ṣayé. Ire o.